Manuela, ṣé ti múra? Àbẹ́ ẹ̀ jáde mọ́? Ṣé jáde àbẹ́ ẹ̀ jáde? Ẹ jáde. Manuela ti wọ aṣọ rẹ̀ gan. Wọ́n ti rẹ́dí. Àwọn ọmọ ọlọ́dún lélẹ́yìí o. Ọmọ ọlọ́dún. Mami. Ilẹ̀ kúrò ń bẹ̀ ná. Lọ́jọ́ kò bá mú kinní. Jẹ́ ṣe tọ̀dọ̀ mi. Mami, I want to wear this one. Jókòó sí lọ́nu mú áńkì kò fi nu bàtẹ́ má fàṣọ mi. Mú áńkì ní pálọ̀. Àwọn ọmọ ọlọ́dún. Every edition. Like it doesn't know shit. Yeah, I got. Manila náà tẹ̀lé ẹ̀ oge pọ̀ oge pọ̀ ó ti dà bẹ́ẹ̀ ó ti dà kó má lọ pọ̀ ìlọ́jọ́ pọ̀ ni wọ́n lè pọ̀ náà. So Vamos lipstick in. Manila má jẹ ìwọ ó ti dà. Ó ti dà bẹ́ẹ̀. Ẹ àrété. Dókítà ṣàyẹ̀wò. Ó ti múra. Ó ti mú bàtẹ́. I use water to do. Hey! Mo ní kó faṣọ nù. Fílípù. Tán. Ìjọ wa ti ń dán báyìí. So let's wear our clothes.
Ini máa kó aṣọ. Ẹ̀gbọ́n. Mo lọ́dún. Mara. Böyle bence. Güzel. Tó ṣe sún bá mi fà á lókè tán. No, it's in this one. Ẹ yá aṣọ. Yes, ọdún ti dúró báyìí. You said yes. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún mo bá kọ́ sùn jẹ. This is our aṣọ ọdún. I want to make a tea. Ilẹ̀. So, àǹtí wa ló kùn bá kọ́ wá wọ aṣọ òwò ó sì ti sùn. Daddy, be bamba. Papa is loaded. No problem. Ṣe báàgì fi síbẹ̀ náà fi sílẹ̀. Daddy, Ó ti sweet. mommy, mommy. Fi síbẹ̀. Ìrìn ọṣẹ́ ló fi mú ọ̀run fún mi. He's speaking. Mommy. Just front mi fi sí gbogbo ẹ̀. Ah! Gbogbo. Mo ní kó má fi mú ọmọ bíi tí mò ń fi mú bẹ́. Filẹ̀. Báwo. Ẹ jókòó kúrò lójú mi.
ọjọ́ sì ń lọ nìyẹn mo máa jáde ní yàwó ọ̀ṣọ́. We are going out. We want to go to Grandma. Here. It's okay. We are going to Pẹ̀lẹ́. Ó ti sùn. Okay. Take it. Don't take it. Like that. Yeah, that do. Take it. Hip. You put them to the okay. This. Yeah. Okay. Manela, kíní tí mo fi ń pọn Evelyn. Pink. Òun ni. Yes. Àwọn ọmọ ọlọ́dún lélẹ́yìí gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Bẹ̀rẹ̀. Ó blọ́ọ̀kù iná. Ọmọ ọlọ́dún. Ó ṣàwọn wo Philip ẹ̀. Àǹtí wa o. Àwọn ti wọṣọ, wọ ló kú. Tó sí wọ̀ṣọ̀wọ̀ṣọ̀. Dẹ́pọ̀ àwọn tọ́tù. A máa sùn lẹ́yìn. See, if they're going to eat here, we are going to church. Kíní aṣọ yẹn kọ́ etí ẹ̀ pẹ̀lẹ́. Mama, Sorry. I said that if they go to eat here, Sorry. if they be vegetarian, and they will go to church. Pẹ̀lẹ́. Báwo láti àpáṣọ rẹ̀? Jẹ́ ń gbé lọ́wọ́. Jẹ́ ẹ̀pá gbẹ̀rẹ̀ wà lọ́wọ́. Sorry. So viewers, thank you so much for watching. We are going to our grandmother side. Okay, thank you for watching. We want to go and do our New Year there. Thank you so much. Bye bye. Bye. Evelyn. Bye. Evelyn, kò ṣe bye bye o. Bye. Wá bàtà mi. Mommy, Bàtà mi wà bẹ̀. Mi wá mọ́. Ó ti yọ. Báàgì.